wọn lo ti advance siwaju ibatan lewa o sanba wa ni gbogbo fi lewa o san rere sa aja to le koko ki lo fi se ibatan lewa o sanba wa ni gbogbo fi lewa o san rere sa aja to le koko ki lo fi se wọn lo ti advance siwaju wọn lo ti progress siwaju ipa tan lewa o sanba wa ni wọn lewa o san rere sa aja to le koko ki lo fi se ipa tan lewa o sanba wa ni gbogbo ipa tan fi lewa o san rere sa aja to le koko ki lo fi se creativity ni maya to pata mi oko omo iwọ gbọrọ okobere lord of music nonso competition to ṣẹ̀ṣẹ̀ bẹ̀ bí oyin máa ló dùn ún. onye ògùn tó iyọ̀ ògùn tó ọdún mi jẹ́ látọ̀ ìbátan lewa o sanba wa ni gbogbo ipa tan fi lewa o san rere sa aja to le koko ki lo fi se gbado gbado n fiti egbedo awaye de wa n fi yegun loje ọmọ lọ́dọ̀ọ́ òsìlẹ̀ lẹ́rẹ́ ìrọ̀nílù à ń fọmọ̀ gbẹ́gbẹ́dù láyé fi sọ pé òrìwọ̀ ò là ń kọ́ sí gbẹ́dù ìbátan lewa o sanba wa ni gbogbo ipa tan fi lewa o san rere sa aja to le koko ki lo fi se ìbátan lewa o sanba wa ni gbogbo ipa tan fi lewa o san rere sa aja to le koko ki lo fi se emi la sowo bebi eni sowo ko baba suli ha o kudu orin
mi la sowo bebi oni sowo koko baba suli a o kunu ori so boloyo ki enu bi olukondo abe vari so gbogbo lagbade ore ore o jesu ore o jenwo emi lo laun fun ninu olori baba suli a o supa ba olori isaidi o osu pati muri la wa mala creativity mi ma ya to pata mi o ko mo won gba mo bana oluwa kuju de creativity mi ma ya to pata mi o ko mo wawa toro ko bere lada music non so wawa toro ko bere lada music non so amutation to saje be bi oyin ma lodun wa pa amutation to saje be bi oyin ma lodun oyin odun to iye odun to odun bi je lato oyin odun to iye odun to odun bi je lato alamo bi opatakuru akorin bi eni gbigbe orin to so gbalagun gbalagun Javi da bi odaru. Iba mi ba ti ma so gbalagun gbalagun. Ki mi ba gbalagba o ma jagba sinu. Ta lo pe ba lo ta o ta je o pe kodo fo. Emi gogo lo ga o ta. Ama ja la le ja la le ja lo la ru. So pa lo mi ta e ba ma ji o. Sori ele be ama da la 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 ru so ba lo mi ta e ba ma ji o si I get my son and then say die come down popo ntoju ti ri ko se ka o popo ntoju ti ri ko se ka o I ma si ko so lo fa drama o I ma si ko so lo fa drama o popo ro mi lawo oluwa lo wa o popo ro mi lawo oluwa lo wa o sai bo shuba ti wa do sha ori mu yo beteri bete sori erebe awori me yo ama lara do bi pe yorun lo fi npa ori mu yo oja ka yo so pa shuba la ba mu yo won lo korin to da bi ayin de mr mu yo mr mu yo ayin de mr mu yo shadlas iyawa oro shuba ti wa gboroju ti tele bọ́nilẹ̀ bá fẹ́ sí ilé òun ló ń pọ̀ bọ́níyàwó ń pẹ́ yàwó kò ṣe máa lọ bọ́n bá tún fẹ́ ṣe kọ́sáàtì lérò ń bọ̀ wọ́n ló kọrin tó dàbí àyìnlẹ̀ mr fuji o mr fuji àyìnlẹ̀ ni àwa gangan ló gbé fuji iṣẹ́ fuji màláfi ń ṣọ́lá o ogun dọ̀gbà jẹ àwa gangan ló gbé fuji iṣẹ́ fuji màláfi ń ṣọ́lá ogun dọ̀gbà jẹ o alagogo logo fuji sabuni malafi ohun sola o ogun do baje alagogo isabuni malafi ohun sola ogun do baje gbogbo eyin baba fuji arawaju eyin to ka wa gbe o ogun do goke alagogo isabuni malafi ohun sola ogun do baje o 30 million talent bo wa so pe fuji o se je mo afuale fuji talento wa so pe fuji o se jomo ayo o le to ba tori kandu lo jomo won o le to ba tori kandu lo jomo creativity to bi fuji o ni jomo originality lo mo fuji da duro osu pada na music lo ma yo ma go ke si e ja dupe fun sikiru ayi le abraya yi en tokoko yo fuji latara were orin wẹrẹ orin ajisari mani wọn ti kọ kọ ma gbajẹ lọla tó wáyọ fuji látara wẹrẹ àìtẹmí bábá bí onítàn fuji ẹyìn ara wa ẹmọ pé bábá bí onítàn fuji ẹyìn ara wa kẹlẹ ti yẹri orin egungun alárẹ òun nìpínlẹ o kẹlẹ ti yẹri orin egungun alárẹ òun nìpínlẹ o nínú kìrì lótò orin kẹlẹ ìtẹ́wọ́ náà ti yọ gbogbo
nínú kiri lótó orí gẹ́lẹ̀ ilẹ̀ oná ti ògbóló ayé yóò ti yẹ rí wọn yọ sákàrà ayé lùsẹ́lì nínú ẹ̀ wọ́n yóò ti yẹ rí wọn yọ sákàrà ayé lùsẹ́lì wọ́n yọ wẹ́rẹ́ wọ́n yá pàlà wọ́n yá wúre ìlú ìjọ yẹn ṣe lọ wọ́n yọ wẹ́rẹ́ wọ́n yá pàlà wọ́n yá wúre ìlú ìjọ yẹn ṣe lọ ẹni bá fẹ́ jo ìkórè ẹlẹ́gbẹ́ mo ní ẹyẹ mọ̀gbọ̀ ìtàn-kìtàn tí ó ní túmọ̀ òun ni ó máa sọ sàmọ̀gbọ̀ ìtàn-kìtàn tí ó ní túmọ̀ òun ni ó máa sọ ìtàn tó lé gbogbo tún bọ̀ tẹ̀ kí o ti fi tì mí máa yàtọ̀ bàtà mi ò pọ̀ mọ́. kò tí kú tì mí mà yàtọ̀ bàtà mi ò kọ́ mọ́ ìwọ̀wọ̀ kóró wò kó bèrè lọ́dọ̀ mi sì lọ ń sọ ọ́ ìwọ̀wọ̀ kóró wò kó bèrè lọ́dọ̀ mi sì lọ ń sọ ọ́ kamutation tó ṣẹ̀ṣẹ̀ dò bí èyí máa ló dùn. lọ́ra kamutation tó ṣẹ̀ṣẹ̀ dò bí èyí máa ló dùn. sáré lóun bí mo mú ní láyé ń gbọ́ oṣù pa ló lẹ tún kò láyé ń gbé o nínú olórin ó ti dàgbà ọ̀jẹ̀ ó ti wá di sùtúnṣe tó ń kọ́ ọgbọ́n. sáré lóun bí mo mú ní láyé ń gbọ́ oṣù pa ló lẹ tún kò láyé ń gbé o nínú olórin ó ti dàgbà ọ̀jẹ̀ ó ti wá di sùtúnṣe tó ń kọ́ ọgbọ́n. gbogbo orin ti máa kọ́ wá jẹ̀wé akú gbogbo èrò tí bá pè má ṣe wé á kú nínú olórin ó ti dàgbà ọjọ ó ti wá distribution. sáré lóun bí mo mú ní láyé ńjọ oṣù pa ló lẹ tún kò láyé ńjọ nínú olórin ó ti dàgbà ọjọ. gbogbo tábìlì lọ mẹ́kù ń wò kan lẹ bèrè bí yìí amúdá yìí oṣù yìí kú kalẹ̀ kúrò láti ṣílẹ̀ mọ́ àwọn ọ̀rọ̀ ṣílẹ̀ lẹ́yìn sáà yìí nìyẹn àwọn òní ẹni ọmọ alẹ́ sínú oṣù ń jẹ́ sáà yìí ni afọláfi yìí kú kalẹ̀ ṣílẹ̀ yìí lọ́nà ìdúkọ̀ alẹ́ ẹ̀gbọ́n ni ìlànà ìmọ̀ àwọn ọ̀lẹ́ bàbá mi ìlànà ìgbọ̀ngàn mọ̀ àwọn ọ̀lẹ́ bàbá mi àmọ̀dàlọ́ mọ̀ ọ̀hún lábẹ́ mùsùlùmí lọ́ọ̀ mọ̀ ọ̀hún lábẹ́ ìlànà ìbàbá àbùdá ìlàbẹ̀ bàbá àmúdá. bàbá mi ìlàbẹ̀ bàbá àmúdá ìlàbẹ̀ bàbá bàbá yusufu ọ̀rẹ́ mi àmúdá yusufu ọ̀rẹ́ mi àmúdá. bàbá yusufu ọ̀rẹ́ mi àmúdá yesu wo ọrẹ mi ìlàbẹ wa bàbá ìlàbẹ tù o. ìlàbẹ wa bàbá múdá yusufu òun ní ìlàbẹ tù o. ìyá àlàbẹ máa wọlé màmá mi bàbá lọ́lọ́ lọ́wọ́ kì í ṣe ìgbẹ́ ìtàlíkà bàbá yusufu ṣàmánṣe bó bá ṣe fẹ́ bá máa ń pẹ́ nù kí wọ́n máa wò wọ́n nìran
Bele na o du se beta. Baba mu da sha ma se. Baba mu da mi wa ma. O ko ala da meram. Baba mi la we. Baba mu da yusu. Baba lele na o du se beta liga. Baba mu da sha ma se. Baba se ba. Baba ta no ki o ma wo no. No, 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 what is it? Baba, Sama, Baba, Sama, Baba, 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 Baba la be juno Baba ba je sa ti ambe ti o ni janu la mo ba won ya me mo mbe beyo ba je o ti ti le yo si ma Baba ba je e beyo ba je o ti ti le yo si ma be o ri re de ni me re mama mi mama ba mo da ju yi la be aya labe yi labe junior iwo ni mama labe yi labe junior mere mama mi mama yusu bo ore mi amuda mama yusu bo ore mi amuda do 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 kushi ajabi dabi iwo do pe do do kushi mama yusu bo ore mi amuda Mama yusu mo ore mi Mama mo na yusu mi Se ma ti bi le lori ariwo wa la ni la won lo te fi npe gan ologo tere to lo sajo to te pa odi oko to de awa la mo ko won so pa ti mu lore Ewo ri samone moni malo Yesu go pa mo la lo godi Iwa la ba ni sha ba bo Shai a re na shori Ele pe Amo ra Yesu ni Tu na ba ju ni o mi Amo la ba si mi o mi Te lo ba ti bi le lori ariwo wa la ni La won lo te fi npe gan ologo Ere to lo sajo to se pe di e ko to de Won so pa ti mu lere Ewo ri samone mo ni mole o Yesu wo wa mo la lo bo ni Amọ̀nà ọ̀rẹ́ mi ìlàbẹ̀ jù ni o ọmọ ìlàbẹ̀ o Yusu tẹ̀yàmọ́ ti fi lè lórí ariwo wàhálà ni láwọn lọ tẹ fi ń pẹ́ gan ológo tòrò bíṣù tó lọ. Àwọn aláìmọ̀ kan wá sọ pọ́n ti mú lòrò olórí sàmúnímọ̀ ni ìmọ̀lọ́ Yusu wò pọ́nmọ̀ làlọ́bọ̀ ni. Wọ́n sọ fún ẹ tẹ́lẹ̀, wípé àmọ́ ọ̀dá Yusufu kọ́ lọ ṣàmà wà láyé yẹn, kọ́ lọ ṣàmà fi sọ ẹsẹ́, bèrè bùsù kíndọ̀ bọ̀ ẹsẹ̀ kàmẹ́rù, èèyàn jọba ẹlẹ́pọ̀ rí ni wọn nùkú láàmì. Tọ́kọ ni mọ̀ báyọ̀ sàgbé olùkú ìlà bẹ̀ tágbé bá ń tutù mo ti yé. Bọ́lá lọ́dọ̀ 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 bíṣù sọ́rí ẹlẹ́gbẹ́ lọ́rọ́ lọ́ ń pè. Bèrè wọn bára wọn nínú jẹ́ wọ́n dùtẹ̀ ẹlẹ́yìn òtìgbọ́ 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 kó kàn ṣe bí aláìgbọ́ ní òtìgbọ́. Wọ́n bára wọn nínú jẹ́ wọ́n dùtẹ̀ ẹlẹ́yìn òtìgbọ́ òtìgbọ́ aláìgbọ́ ní òtìgbọ́. Ṣèbáyọ̀ yìí náà ni yìí a
ayé tó ń lára orí tó pé wọ́n dì tó gọ́nà kò wá wá èèyàn ní kò jọjú ìrọ́nù ẹjọ́ kí lè wúwo kò jọjú wọ́n para wọn nínú jẹ́ wọ́n dì tẹ́ ẹlẹ́yìn tó ti bọ́ ó ti bọ́ ó ti bọ́ ṣùgbọ́n kò ṣe bí alẹ́ ìpẹ́lẹ́ ó ti bọ́ ayé tó ń lára orí tó pé wọ́n dì tó gọ́nà kò wá wá èèyàn ní kò jọjú ìrọ́nù ẹjọ́ kí lè wúwo kò jọjú wọ́n bára wọn nínú jẹ́ wọ́n lè tẹ ẹlẹ́yìn ó ti bọ́ ó ti bọ́ ó ti bọ́ ìwọ kan ṣe bí aláìbọ́nù ìgbà tí yusuf kéré lá aláàwọ̀ ènìyàn tó máa dìbò bẹ̀lá àwọn ènìyàn tó jẹ́ lérò kéré wọ́n wá rò pálá ẹ̀mí lẹ́sẹ̀ ìgbà tí yusuf kéré lá aláàwọ̀ ènìyàn tó máa dìbò bẹ̀lá àwọn ènìyàn tó jẹ́ lérò kéré wọ́n wá rò pálá ẹ̀mí lẹ́sẹ̀ wọ́n lálàkàlà ló ńlá tí òun lò ló wá jẹ́ kọ́pẹ́ tàṣọ́pọ̀ ẹ̀rù olówó ẹ̀rù kọ́ owó lẹ́yìn òṣùwò torí níbi ọjà tí ó gbowó ìyàwó ọ̀gá tún fẹ́fẹ́ yòṣùwò ó fẹ́ bá yusuf lóògbé jẹ́ aláti fara ọlá tí yusuf tún lò ó jẹ́ kó gbé yusuf ráyè lọ àìmọye ènìyàn tó wáyé pẹ̀lú ògbó tó já ti rógo lò ló mà lò ìgbà tí yusuf kéré lá aláàwọ̀ onírun tó máa dìbò bọ́lá àwọn ènìyàn tó ń jẹ́ lérò kéré wáwá rò tẹ ọ bá ti rí lò lórí ariwo wàhálà ni làwọn lọ́tẹ́ fi ń dé bẹ̀rẹ̀ sọ́lá ṣàjọ tó fẹ́ pa ènìyàn kó tó dé àwọn aláàmọ̀ kan wá sọ pé ti mú lóore èwo ríṣà mú nínú mi mọ́lẹ̀ o yusuf ọmọ ìyá ló bẹ̀rẹ̀ ẹ̀yàn kú lọ́kúnlẹ̀ omi kú lọ́nà bẹ́ẹ̀lì èyàn ní wọn ní ṣọlá ò ti jẹ́ láti wòrú èyàn ti bá lọ sí omi ti ń jẹ́ sáyìdì yìí èyàn mi dòjú ti ń jẹ́ àmẹ́dà èyàn jọba kú làmì rí ilé olóko o èyàn fọlábí fọlábí olóko o èyàn sùnmọ́ ismail àrà sùnmọ́ padà lọ́rọ́ bíṣì yàmọ̀ náà ìṣúrù èyàn rí kó á lè lámọ̀ náà ìṣúrù èyàn bẹ̀rẹ̀ tí ń yẹ bá dìbò ni tẹ ọ bá ti fún lẹ lórí ariwo wàhálà ni làwọn lọtẹ fi ń bẹ ẹtàn ológo ìyàgò tó dé àwọn aláàmọ kan wá sọ pé ti ní ń bòrò o èwo ríṣà mú nínú mi wọn lọ yusuf ọmọ ọlà lọbẹ ni àpọmọ máa wẹyìn àpọmọ máa wẹyìn tọmí olúwa fẹ já mú mi májèjá nílẹ lónìyàn lọrùn mi tọmí olúwa fẹ já mú mi àpọmọ máa wẹyìn àpọmọ láti tọmí olúwa fọ olúwa ní ṣọlá májèjá nílẹ lónìyàn lọrùn mi tọmí olúwa ìyàwó dàdé mo sì mú ìyàwó dàdé èyàn yé dàdé mo sì mú bó máa yé dẹ̀ mọ̀ pé mc lè wá padà nílá èlò dẹ̀ mọ̀ pé mc lè wá padà dìbò yẹ èyàn yé dàdé mo sì ní ìlú ìyàwó dàdé ìyàwó dàdé mo sì ní ìlú ìyàwó dàdé kú lọ́mọ bẹ́ẹ̀ni wo ṣe ń. bẹ́ẹ̀ báyìí ní látàrí ìlú lọ ga ẹgbẹ́ tàbá ìta àbábọ̀ ń ṣe é gbé ẹgbẹ́ kúrò láti sílẹ̀ máa nà ọ̀sùn lọ́dọ̀ ẹgbẹ́ kòkó sáré ní àzàkàzà. èèyàn bá kúkọ́ fún ìkà àmọ́ nù èèyàn mọ́rí tàlábì ètò mọ́rí èèyàn mọ́rí tàlábì. kò
ti fi ti na ya to pata mi ko mo kule kule ti fi ti na ya to pata mi ko mo wewe tere ko dere na da music man so wewe tere ko dere na da music man so Tambete jan to sa sa be bi yo ni ma le do Kulo Ana ta mi yo re Ja ma do ma do si Ko ma to pa da wa Be nu to ja te Ja te je ko re O ba ma je ka ri A se le aye lo E wa ko bi je le ri Ta wa le ma ri fu Ko ma to pa da wa Wa de re yi O ba ma je ka ri A se le aye lo mo Kulo apara sabuo okere to bi ni le kono ma je dele aye mo konbe kono ma je dele aye mo konbe kono la we be re fu su ni na we be e wa mo da yu su ni wa we e ma ti bi le le ri ari we wa la ni la wa lo te fi npe go ologo bere to lo sa je to fe pe bi e ko te de Tawa lọ́nà kan wá sọ pé ti mú bèrè. Èwo rí ṣàmúlùmú ni ìmọ́lọ́run. Mo ṣe ń wo ọmọ ọ̀la lọ́bọ ni. Ẹyọ láti lọ́rẹ́ mi, Olúwa mi ṣọlá láti kí ló dé. Ẹyọ bá lọ sí ìlú Sàyí ìdíò, èèyàn mi ìdíò. Amen yo ba ti ni le lori ariwo wa la ni la wa lo te fun pe go ologo pero to lo sa je to so pe bi e ko to de ta wa lo mo ko wa so pe ti mu nbe e lori sa mo mi mo mi mo lo wo mo se wo wa mo la lo bo ni La ta ya ma kori ba ga kuri ni Ọkọ̀ ṣukú. Ilé wa nọ kúlà àrí ilé wa nọ. Rílé lórí ẹ̀dọ̀ gbogbo ìjọra. Olórí ẹ̀dọ̀ gbogbo ìjọra. Ìní mẹ́nu Sátidé kan ọ̀tẹ̀ lóde. Káyà máa lọ sọ̀rọ̀ àríyá. Àmọ́ bí iṣẹ́ lè kì í ṣeré, bàbá ti dá pé òbèrè. Ẹ̀mí owó bí lọ́kọ̀ sí ìlú. Sátidé kan ọ̀tẹ̀ lóde. Káyà máa lọ sọ̀rọ̀ àríyá o. Àmọ́ bí iṣẹ́ lè kì í ṣeré, bàbá ti dá pé òbèrè. Èèyàn wá sí owó good luck. Wàsí ìfowópo Cairo. Ìṣẹ́ tààrà tí mo délu Cairo. Mo fẹ́ sọ Lárúbá wa kọ́ lónìí mo gbéde. Àwọn ọmọ àṣẹ àríwá ni mo lu náà wù. Tí má lu náà wù ó mà ṣẹ́jú má bò lọ. Ṣé Lárúbá wa ò ṣe jẹ bí èdè mi ni? Creativity ni mà yàtọ̀ bàtà mi kọ́ mọ́. Ọ̀ṣọ́kúra ò ṣe rí ni rí wà ní kúlà o. Ọ̀ṣọ́kúra ò ṣe rí ni rí wà ní kúlà o. Kò
ti bu ti mu ba ya to ba ta mu ko mo Babalaji Balaji eleji ko la lo Babalaji Babalaji Balaji eleji oga Balaji tu yo baba jere ti yo yo mo ti ko ko won ba ti e wa le jo wa mi no ri ni sama mo lo sama mo lo sama sama mo lo sama lo sama mo lo sama balala ba mo mi awa ba mo mi awa ba mo mi ti ba pe ja pe ti ba ma ti mo ngba do wa lo ma ji soro mo sama mo lo sama mo lo sama sama Ejo wa si good luck o se bobo wa si good luck baba wa si la baba ramadan o lo ri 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 wa no kula o good luck o se bobo good luck o se e lo ri ri wa la la ba yo lo wo wa ti mami o le si ba yo re o le si ko Alaje blessed be you, sir. Oh, sir. Blessed be you. Omala, real estate. Omala, Omala, real estate. Omala, Omala, I've been doing it for a long time. Omala, real estate. Amala o tonta ya tonta le Amala o tonta Hola bebe mi wa ti sori elebe won le wo ba tonta le to pada jura le tonta le to pada jura le tonta le to pada jura le tonta le to pada rene wa no kula eyan dere wuye Loyalis, amodami, doro. Amen. Oh, let them know. Oh, let them know. Oh, let them know.
ama kuda la jisu la la osai ama kuda la le me me se baba no le nie awa ma le ama kuda le nie awa no le nie awa ma le se baja bi ana ma re awa ma ta n fo ori epo ka le ya awa ma awa sare epo le da awa ma le awa kon sare epo ko ba je ohun awa ma le se ba na le du wa lo awa ma le nie ọlọrun tó jẹ dáná rírí rírí ọlọpàá ńlọ ààrẹ òdúró òróró ààyè làwọn ọlọ ọkọọkọ jẹbẹ náà wọn mú ẹdá oríwó ẹdá kò lé ẹdá oríwó ààyè kò ńlọ ààrẹ òdúró òróró ààyè làwọn ọlọ ọkọọkọ jẹbẹ náà wọn mú ẹdá oríwó ẹ̀rọ kò lè ẹ̀rọ o kánà tó lọ́wọ́ lè àná pàápàá lọ wọ́n tó lọ́wọ́ lè àná pàápàá lọ o èmi náà tún lè wàhálà ẹ̀rọ o ọjọ́ wo ló pè é àdá ẹ̀rọ o ayé kò ń lọ ayé o kò lọ ọ̀kọ̀ọ̀kan o kẹ̀rẹ́ náà wọ́n mú ẹ̀rọ òrìwó ẹ̀rọ kò lè ẹ̀rọ o. Pọ́pẹ́ dání oní wánú kú là pọ́pẹ́ dání àwọn ọmọ pọ́pẹ́ dání oní kú là pọ́pẹ́ dání ẹ̀yẹ kú lọ́ wá sí pọ́pẹ́ dání àwọn ọmọ pọ́pẹ́ dání ẹ̀yẹ bá lọ sí mi pọ́pẹ́ dání ẹ̀yẹ àmọ́ jù mí kú pọ́pẹ́ dání ẹ̀yẹ bẹ́rẹ̀ kú sí pọ́pẹ́ dání ẹ̀yẹ fọlá bí mi skúbì pọ́pẹ́ dání. Ẹsẹ̀ náà gba là pọ́pẹ́ dání àwọn ọmọ olùpọ́pẹ́ dání àwọn kún lé sàpọ̀lù pọ́pẹ́ dání àwọn ọmọ olùpọ́pẹ́ dání. Ọlọ́wà ti dúpẹ́ bá ti ṣàṣe là àwọ̀ ti dúpẹ́ bá ti ṣàṣe là mo dúpẹ́ mo ṣàṣe jèrè láyé mi o àwọn àmà ti dúpẹ́ kúlà àwọ̀ ti dúpẹ́ bá ti ṣàṣe là mo dúpẹ́ mo ṣàṣe kúlà má dé pápá ṣàṣe jèrè láyé má dé pápá ṣàṣe sọpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ ọ̀rọ̀ pátá mi ti ṣe mo dúpẹ́ lórí ilẹ̀ dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ mo dúpẹ́ òṣèlú ọ̀rọ̀ pátá mi ti ṣe mo dúpẹ́ lórí ilẹ̀ dúpẹ́ mo dúpẹ́. Àwọn àkókò òfúra Yusufu ènìyàn bá sáyé ní ìmọ̀ṣẹ́ àmúdá Yusufu yìí mọ̀ ṣe ń ṣẹ̀rẹ̀ ní ìrẹ̀lẹ́yẹ ó yàwó tó lóye. Ẹ sápẹ̀ yìí lábẹ́ tírì kò ṣe mọ̀ dúpẹ́ kò rọ bí ṣùgbọ́n máa bẹ́ ṣe ń jẹ lápá ìjọ kó ń kọ́ lọ́yọ̀. Ìyàwó kan fi làbọ̀ mọ̀ ní ṣe ìjọ bàbá ìjọ òhun kó lè lò ó ṣòro lẹ́yìn kò fara ríro kò fa wàhá wọ́n tó bára bá eléyìí kò fara ríro àmúdà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò ìṣúnú kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò. Ẹ̀mi lè ní kí inú dúró kọ́ mi lè dúró kí gìtá mẹ́nu. Àmúdá kí n gbọ́ ní tọ́lù sí gìtá káwọn ẹyẹ dẹ̀ tún ní jẹ́ kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò fòrídà kò sára àti ìlò òṣùpá mọ tí ìwé ẹrẹ́rìn rẹ ó sì rán mísà yìí ni mo ti bẹ́ẹ̀rẹ̀ rẹ mo ti bẹ́ẹ̀rẹ̀ rẹ ó sì rán mísà yìí ni èmi pẹ̀lú bàbá súnyà ṣẹ̀dá lórí ìlú mo gbọdọ bàbá súnyà ó ṣẹ̀dá lórí ìlú. Orí ikú sóyí ká tún sí rí
Oh, boy, oh, yeah, I do.
Ama mori talabi epo mori epo mori abomo
Omo mori tala bi epemi. Omo mori tala bi epemi. Omo tala bi. Skuba o. Omo tala bi. Omo tala bi. Skuba o. Omo tala bi. Koti ni ma ya te basa mi o kama. Asuba o bana. Wanda. Oya wa gore gore la da mi si dansa. Oya wa gore gore la da mi si dansa. Amo to son to sa se bo bi o ni ma lo du. E la ta ma la ma la re. Ere ere mo di e la re. Asa ori la ya ma o ya ba ma fa fa wa. Ode di ti lo so mo. Alaki Aziz Adepole Lawa as the first president of the club. Vice, this award was presented by me. Alaye. Alaji Afolaji Oyetako as financial secretary of the club. Hey, financial secretary, Bobo, 30 billion gang, Joko Anu. Alaji Abdullahi Latif Oluwadishola as a leader of the club, Joko Anu, 30 billion gang. Hey, hey. And now, Odumi! I greet all of you. All welcome. O to Danaba Awashi. Parolong. Koneko Sise. Imina Aki, Fenon Koko Dato Danawaya. Inshallah. Ola Fatih. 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 Sine, on sha elori o para wa mu leyin egun.